Churchillkay TV present àrítàkìtì comedy series video tó gbẹnu tani àti gbajúgbajù ń jẹ́ tani yẹn náà ní sọ́yẹ̀rì ìfigagbága ẹ̀fẹ̀. ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn comedians lè máa bá pàdé nù ẹ̀. àrítàkìtì comedy tó lélẹ̀ comedy tó super comedy tó fagiki tó lọ fàáfà. àrítàkìtì Olúkáyọ̀dé Àjàyí Churchillkay ti dé pẹ̀lú comedy video tí ó ń pè ní àrítàkìtì Olúkáyọ̀dé Àjàyí Churchillkay pẹ̀lú sọ́yẹ̀rì ọ̀pá kan àgbà comedian méjì wọ́n ti torí bọ́kọ̀tò kan Churchillkay ò fẹ́ gbà sọ́yẹ̀rì ò fẹ́ gbà. ìjọba ẹ̀fẹ̀ ìjọba comedy ìjọba àwàdà ẹ̀rín àrítàkìtì ní sẹ́. Olúkáyọ̀dé Àjàyí Churchillkay kí ló dé ó ń bá sọ́yẹ̀rì ń fa wàhálà ó lè ní já o lórí stéèjì bí wọ́n ti jọ ń fà ó ti di fáfà ó tún yẹ wọ́n tún kúrò lórí comedy wọ́n sọ́dọ̀rin wọ́n fọ ní sẹ̀díjẹ́. ẹ wo ìròyìn tó àfojúbà àrítàkìtì tútù ajá balẹ̀ tẹ́ bá ti ń wò ẹ má jẹ nǹkan láta torí láti bẹ̀rẹ̀ dópin ẹ̀rín ni. bákan náà ni Malam Market àti Mr. Chinko China Boy wọ́n ti wà níbi tó ti jọ ń fà á. studio section pẹ̀lú àwọn crazy comedians pẹ̀lú àwọn great comedians Ìjẹ̀ṣà Boy ò fẹ́ gbà Dọ́kì Master Faraki. bákan náà ni ọmọ ọ̀nà olórí burúkú One of Ìkẹrẹ Èkìtì oyè ńlá ni. ẹ wo ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ ó yẹ lábọ́lá ìjọba ẹ̀fẹ̀ Churchillkay àti MC Big Bash wọ́n ti tún ẹ̀fẹ̀ dálẹ̀. ẹgbọ́n bọ́ ni ọ tó bá jẹ́ yín lọ́kọ ìyàwó kí lè máa ṣe tí ìyàwó rẹ̀ dẹ̀ lámù. ẹgbọ́n sílẹ̀ tó ní pẹ́ bàbá lè sọrí burúkú àbí wọn lè ṣe. nínú àrítàkìtì lẹ ti máa rí àṣírí ẹ̀. ẹ tètè lọ máa wò báyìí ó ti jáde sórí YouTube lórí Churchillkay TV ńbẹ̀ lẹ ti máa rí wò. MC Big Bash Big Friday International MC Malam MC Una olórí burúkú One of Ìkẹrẹ Èkìtì Bọ̀bọ̀ Ìjẹ̀ṣà. ẹ tètè lọ wò lórí Churchillkay TV lórí YouTube lẹ ti máa rí wò. Go and watch it now. Heli Gabredi, Heli Bakrani, Heli Karababa, Heli Churchillkay, Heli Malamaike, Holi Buraka Baba, Wende Go Baba Naba, Ono Prekri, Yebe, ya. Sairika Helipa, Hekasirika, Heli Ja, Sandarima, ha. Ja, Wale Wao. Wọlé wá o, ẹ̀rí o, wọlé wá o, ẹ̀rí o, wọlé wá. Heli Gabredi, Heli Bakrani, Heli Karababa, Heli Churchillkay, Heli Malamaike, Holi Buraka Baba, Wende Go Baba Naba, Ono Prekri, mi o, Yakaba, Nebo, Yakaba, Yebe, ya. Sairika Helipa, Hekasirika, Heli Ja, Sandarima, ha. Ja, wọlé wá o, ẹ̀rí o, wọlé wá o, ẹ̀rí o, wọlé wá o, ẹ̀rí o, wọlé wá. Ìyàwó kẹ́kẹ́ ìtọ́nà wáyó mẹ́sọ̀ọ́sì Churchillkay mẹ́wọ́n náà dí o mẹ́nidẹ́ mímọ́ kàtẹ́ wáyó mímú fáwọn ọ̀rọ̀ mílíọ̀nù lédè òwe dánsì drama rẹ lédè òwe rọ àhínnáyìn rọ àyálẹ́dọ̀ tọ́ìtọ́ dádì bàbá ọ̀yì tọ́ìtọ́ ó yá wà èmi ṣẹlẹ̀ ó dádì bàbá ọ̀nàrò kéde ọ̀fà ìlú dùn mí wàyí báyọ̀ kálí ọ̀ṣọ́ṣọ́ náà dẹ́rì kọjá báyọ̀ bẹ́ẹ̀ kí náà sùn ọbẹ̀ ìfò gájà dádì bàbá ọbẹ̀ ìfò kéde ọ̀fà ìlú dùn mí dádì èkìnà yìí ẹ̀mọ́kúrú mi náà rí àná ẹ̀yìn ni wáyé ọ̀dìnnú àrùn dádì ni wáyé Ghana ọmọ ṣọ́nà nífò gádà ọ̀nà wáyé ní ọmọ ádámù ẹ̀rẹ́ o ádámù ní Àkúrẹ́ wáyé gádà gásọ̀nà ọmọ káàfù ọ̀yì ọmọ náà rówó ìní gádà ìní bọ́ọ̀lì gáṣẹ́ ọmọ náà fù ọ̀yì ọ̀rọ̀ wo mi ọ̀rọ̀ wo ó wáyé ìyẹ́rìí àwọn.
ìpàdé bòbọ̀ wẹ́ẹ̀ka sí Sunday wẹ́ẹ̀ka sí Ayọ̀ nínẹ́ ìpàdé bòbọ̀ ẹ̀ o akẹ́kẹ́ di ìpàdé o ló sọ mú ọ̀nà wáyé o dádì ànóṣà o. wáyé yóò Hawaii daddy be continue or file do me daddy file do me wàá fi ọmọkọ ṣọ́hún ọtún láyé daddy kọjá àfẹ́mi daddy wẹ̀ o. Ogodo Kana Wedi Emi ko gbe dumi ona Daddy nwa awe anu mi hina dada mi mi ko gbe dumi ona Daddy awe pe kaka Yode no mi ko we ya kaka Yode urari Kayode mi ko gbe dumi ona we ni de mema o ko gberi soro de ko gberi school happy ayo bon wo gbe aho o ìpàdé ijeri aho ìpàdé aho di mimi e body eru eru bi wepe ye eru go oh daddy be continue or file do me oyo why Sunday wáyé ọdún narun Sunday wáyé ohun ọmọ bọ́sẹ̀ wà ọmọ bọ́sẹ̀ kálí. Ogodo Kana ọmọ ṣíọ̀nà nínú wọn náà ugbẹ́gbẹ́ ìjẹ́wọ́ àwọn yìí ugbẹ́gbẹ́ ìjẹ́wọ́ àwọn yìí kàkà ugbẹ́gbẹ́ kékèké ìjẹ́wọ́ àwọn yìí ugbọ́n yàrá mọ̀ wéèwọ̀n lele wọn àrí akẹ́kọ̀ọ́ kedere ọ̀hẹ́rẹ́ o wà níbi báyọ̀ lele wọn àrí akẹ́kọ̀ọ́ kedere ọ̀hẹ́rẹ́ o bọ́yọ̀ gbé ìyẹ́rìà náà hàn ọ̀hìn pàdé wẹ̀ka sí Ayọ̀ wẹ̀ka sí gbé báyọ̀ wẹ̀ka sí kálí kẹ́kọ̀ọ́ ní ahọ̀ ọ̀hìn pàdé o wẹ̀ni náà di pàdé ìdánwò ìwé ọ̀nà. Wadi pàdé o, wadi pàdé, wà yẹrẹ fún kéré kéèké wà yẹrẹ fún wadi pàdé wà yẹrẹ fún. Oh, ẹ̀rí wọ́n mi fa láti bẹ̀ di pàdé dùgbò dáàdi bàbá ayáhẹ́ di pàdé o láti dùgbò yọ yáhìnà yá di pàdé yáhìzọ táàmù pàdé ṣe wàhínà pàtì ọ̀yì pàdé. Wahini bayo kali oyipade wahini kali gẹ́gẹ́ oyipade aran oyipade lẹ́ṣọ́ oyipade ojo sọ ibo oyipade wahini ya yipade gbadule rẹ o kò dadi bàbá ya yipade kírètì kéèké kírètì ya yipade oh. Everybody pàdé ọ̀nà dáadé bàbá ẹni. Ọ̀làdé pàdé o. Ọ̀yún pàdé nànà. Ọ̀nà àyẹ̀wò ayé yá dẹ̀. Dádì mẹ́wìí pàdé o. Ìjọ́ pàdé bò gbọ́ mẹ́. Dádì ó ká mẹ́ni ó kó ahẹ́rì pàdé. Èmi fà ọ́ ni o. Ní ìwádìí bò gbọ́ wa. Mọ̀nàdé pàdé dùkọ́ mẹ́, wàá pàdé dùkọ́ mẹ́, ọmọ náà, ó gbẹ́rù hinna o, ó gbìrì, gbọ́bẹ́jì, ó gbẹ́rù hinna, ẹ̀rù bí wẹ́wẹ́ yẹ, ẹ̀rù bó hoho, ẹ̀bì. Oh, this will continue. Ọ̀nà àbátọ́ bá yá dẹ̀, oníyàn kọ̀wé, àròyìn ní kọjá o. Ròyìn ní kọjá àwẹ̀ nípa ìyálé sọ àbí skul òkè skul bẹ́ẹ̀ fèrèdì wà kẹ́kẹ́ ń àánú àbójútó ọmọ wa yó. Ìròyìn ní kọjá béèrè pápá tí ní akẹ́kọ̀ọ́ advice fún àbójútó ọmọ wa yó nítorí ọmọ ní àkọ́fẹ́ ọ̀yà àwọn òde náà òde náà sùn ọ̀yà àwọn ọ̀yà dé ọ̀yọ́ wà kẹ́kẹ́ ń wà ẹ̀kọ́ ọmọ wa yó. Ọdún máa béèrè ọdún máa bàtà gbógun ọ̀wẹ́ yín nẹ́
Oni bon tami. Me atonra mi. Bon tami je. Me atonra mi o. Badi oni o. Badi koja oni o. Oh. O ko wa royin la. O si so. Kali ya de. Wa so mi kali we o. O sa ni pade o. Ule. Ani o. Me so wo yi. Ni ejan kekehun. Ni roti miri. Wa we lo kekehun. Mi shine. Tora wo yi. Ni to ni koja. Lele danori. Ara himie. Ahe no he ku ara he. Roshi kwa. Aba me timi down no boy. No daddy baba ya de. Daddy. Kali. We she dey rivu. Abat. Tomi Kali we. Ono ne she dey rivu. Ono Kali reply. Oni, daddy. O ka we ni. Na himie jan. No wa bi e bi Oshi kwa ara. O fa me la wo yo. Me shan yo. Daddy ni ne. Hey! Kali! Wino so say so. We digiri ke so. Unwe ja shene. We di keke joje. Edu wa kureshe. Nu di buried na me mi ne. Unwe ja shene. We di keke joje. Edu wa kureshe. Nu di buried na me mi ne. Ederefu. O wa nisha. We ye. Ezi so. Akawe. Tite. Uyeria o. Uyeria. Unani ogoro me no. Na no yi odidi oyo. Oya ibrosha. Omini me we no. Mo shoot. Ni you odide. Ni you ibrosha no yo. Yera. Nuwe ka soy. Tine. Ne mori oni. Adi re o. Aso gidi. Oh hina. Ado hina o. Udu hina susu. Uyu ai modide. Modide ya brosha no yo. Ai bo ni ya de. Ni Daddy. Ai be were o. Ime moja. Ore o wa aso. Ìjọba kan e gbudo ko mo na aso. O hina susu. O fi mo shudu aso. Abat. Hini baba. O fi mo shudu aso. E mo e moda. We he kwazo. Akowe. Kaika o. Akowe. Menu koike. Udu na no susu. We kwazo. We kwazo. Hey! We kwazo. Okay. Akowe tite. Menu koike o. oh. Una batfa ya de. Abatini. Aite, wada pare pade. We pa be pe pade no. Ai me no hinwe wo la wa. Abade ni. Ai na keri o ya, akeri. Akeri amuti. Akeri o. La keke nruo. Ya jenami. Ya ruo yo. O ka pare pade. Wa iri Churchillkay. O de ni travel. O mi ni abu. O mi ni ayo. O mi ni lesho. O mi ni hi soib. Ya suvedi. Nuhanru. O mi ni hi anuwaye. La keke suvedi o. Nibi Rashida keke. Nibi Dowu Shaka. Ya suvedi. Yani unwe ja shene. Wedi keke jode. Edu ha kureshe. Nudi bread na me mi ne. Hey, unwe ja shene mini. Wedi keke jode. Edu ha kureshe. Nudi bread na me mi ne. Mini unwe da shene. Churchillkay mama nani. Emi shele. Wada suve. Unwe ja shene ni wedi keke jode. What happened? Les shots? So for me now. Kilo de? Encourage. But then for that travel. Jackie Wally. And so come with that shene. Explain to me now. Oh, Churchillkay. Hey, where Fetty? Hey, I got a letter. Les shots never. Okay. Bayo. Hey, Michelle. Oh, Churchillkay. What's a fair letter? So for me now. And Jackie Mo. Okay. Why got them?
Why can't you Churchillkay? If you go now, I boy your letter. So, Churchillkay, what about you? You be Lesho, you be Rashida, you be Bayokali. Oh, Yakekon, Yabe Strufe, Ni, Ungweja Shene, Wedi Keke Jode, Edua Kureshi, do the bread in Namemine, Ungweja Shene, Wedi Bere Jode, Edua Kureshi, do the bread in Namemine, Ungweja Shene, Ungweja Shene. Ibi Bayokali. Oh, Yakekon, Yabe Strufe, Ni, Ungweja Shene, Wedi Keke Jode, Edua Kureshi, do the bread in Namemine, Ungweja Shene, Wedi Bere Jode, Edua Kureshi, do the bread in Namemine, Ungweja Shene, Ungweja Shene. Churchillkay, I do this in my mother's tongue. Oh, Joe, turn my mic on. Olireni Jimmy, Olireni Jimmy, Ọlọ́run tó kọ mẹ́. Olireni Jimmy, Olireni Jimmy, Ọlọ́run tó kọ mẹ́. Ọ̀nà tó dára jùlọ, ọ̀nà tó dára jùlọ, Ọlọ́run fẹsẹ̀ mi lé. Ibi òwe wa ìtítẹ́ òde òde. Ibi òwe wa ìtítẹ́ òde òde. Women abia me women umi ega ibe niyo ode oda my nyama jode o women olireni Jimmy olireni Jimmy Ọlọ́run tó kọ mẹ́ olireni Jimmy olireni Jimmy Ọlọ́run tó kọ mẹ́ ọ̀nà tó dára jùlọ. Ọ̀nà tó dára jùlọ Ọlọ́run fẹsẹ̀ mi lé. Omi di òwe máa di. Omi di òwe máa di o. Omi di. Omi di òwe máa di. Omi di òwe máa di. Omi di òwe máa di o. Omi di uwe madi women abia me women umi ega ibe niyo ode oda my nyama jode o women olireni Jimmy olireni Jimmy Ọlọ́run tó kọ mẹ́ olireni Jimmy olireni Jimmy Ọlọ́run tó kọ mẹ́ ọ̀nà tó dára jùlọ Ọlọ́run fẹsẹ̀ mi lé. Olireni Jimmy olireni Jimmy Ọlọ́run tó kọ mẹ́ olireni Jimmy olireni Jimmy Ọlọ́run tó kọ mẹ́ ọ̀nà tó dára jùlọ. Ọ̀nà tó dára jùlọ Ọlọ́run fẹsẹ̀ mi lé. Ọ̀nà tó dára jùlọ. Ọ̀nà tó dára jùlọ Ọlọ́run fẹsẹ̀ mi lé. I do this in my mother's tongue. Oh, Joe, turn my mic on. Oh yeah, now. I've ever watched the first presentation. Olukayode Ajayi Churchillkay. Mímọ́. Olireni Jimmy Ọlọ́run tó kọ mẹ́ ọ̀nà tó dára jùlọ. Ọ̀nà tó dára jùlọ lọ́lọ́run fẹsẹ̀ mi sí. Ẹ̀kọ́ ilé ní èdè ègbè, ó yá, jẹ́ gbọ́. Churchillkay.